a parí òwe yìí. Òwe kí yẹn? Kékeré labẹ́rẹ́ kéré. Gbàtà jù sómi ṣe náà rí mọ́. Kékeré labẹ́rẹ́ kéré. Kì í ṣe mímì ìfẹ́ díẹ̀ tó bá mi máa swallow ni. Ó máa swallow ní ọlọ́run. Kékeré labẹ́rẹ́ kéré. Abẹ́rẹ́ yẹn ló kéré yẹn. Mọ̀ kábẹ́rẹ́ èmi kò mọ̀ kábẹ́rẹ́ tóbi o, ẹ̀yin kò ló kéré ni o. What the fuck? Ẹ káàsán. Kékeré labẹ́rẹ́ kéré. Kékeré labẹ́rẹ́ kéré. Ṣé mo pa adìyẹ rè tún lò? Adìyẹ rè ń lò. Kékeré labẹ́rẹ́ kéré. Abẹ́rẹ́ yẹn lórí kádìyẹ wa bá sí. Òun la máa fún àti. Òun la máa fún lábẹ́rẹ́. Oyè yìí. Ẹ jẹ́ bá parí òwe yìí. Kékeré labẹ́rẹ́ kéré. Ẹ jẹ́ bá parí òwe yìí. Kékeré labẹ́rẹ́ kéré. Ṣé mímì ìfádìyẹ? Ẹ bá parí òwe yìí. Kékeré labẹ́rẹ́ kéré. Ṣé mímì ìfádìyẹ? Kékeré labẹ́rẹ́ kéré. Kì í ṣe mímì fẹ́ díẹ̀. Ṣe mímì ìfádìyẹ. Kékeré labẹ́rẹ́ kéré. Kò ṣe mímì fẹ́ díẹ̀. Kékeré labẹ́rẹ́ kéré. Kò ṣe mí ìfádìyẹ. Kékeré labẹ́rẹ́ kéré. Ṣé mímì ìfádìyẹ? Kò ṣe gbé mí ìfádìyẹ. Kékeré labẹ́rẹ́ kéré. Ìyẹn ló kéré jù nínú ìwé Yorùbá. Kò ṣe mímì fẹ́ díẹ̀. Ẹ tún ti rí yẹn, ẹ tún ti wò ó tó ní kálukú ń sọ díẹ̀ wípé kékeré labẹ́rẹ́ kéré, oníkálukú sọ ìparí ẹ̀ bó ṣe mọ̀ sí. Àwọn kan gbìyànjú, àwọn kan ò tiẹ̀ gbà, ṣùgbọ́n gbogbo wọn náà lákìláyìn. Ẹ wá gbọ́ kẹ́ ẹ tún gbọ́ ìparí òwe yìí. Ẹ kọ́kọ́ bá a subscribe sí Bembeyeke Comedy bẹ́ẹ̀ ṣé wò yẹn lójú òpó YouTube, a wà ní TikTok, a wà ní gbogbo ẹ̀ káàkiri. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá subscribe yẹn, ẹ bá wa share ẹ̀ dáadáa fáwọn èèyàn kó dọ́dọ̀ wọn. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ìparí òwe yìí, kékeré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì ìfádìyẹ. Wọ́n máa ń lo òwe yìí nínú èdè Yorùbá láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹlòmíì lè kéré lójú o, ṣùgbọ́n ó fẹ̀, ó tóbi, ó ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ó fẹ̀, ó tóbi, ó ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ọ̀nà ṣe máa sọ pé kékeré labẹ́rẹ́ kéré ṣùgbọ́n kì í ṣe mímì ìfádìyẹ. Ẹ̀rẹ̀ lómi kò ní jù kò ń kó báyìí lọ, ṣùgbọ́n ó máa lẹ́nu níbìkan, ó máa lágbára, ó máa nítumọ̀. Ẹ wo, ẹ bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì. Láti sponsor ètò yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó ká lè máa ṣe kóríyá fáwọn tá a bá ń bá pàdé. Ohun tẹ́yìn náà bá ní ẹ lè fi ṣèrànlọ́wọ́ láti lè máa fi tún ṣe kóríyá, kórí àwọn ẹlòmíì náà lè máa wú, torí ìpèníjà pọ̀ bá a ṣe ń lọ káàkiri, ṣùgbọ́n àdúpẹ́. Ẹ bá a subscribe, ẹ share ẹ̀ lóní Bembeyeke.